ìrere ti Matthew orí 11 ẹsẹ̀ 28 èyí tó sọ wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, ó ní èmi ó sì ṣe kí ni, má sì fi ìsinmi fún ọkàn yín. Nínú ìrìn àjò onígbàgbọ́, ohun tí ó ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti mọ̀ ni wípé gbogbo wa pátá ni Jésù ń pè. Lótìítọ́ ojoojúmọ́ là ń ṣe wàásù ló ń kọrin, Jésù gbàlà, Jésù ń wòsàn, ará ọ̀rẹ́ yí padà ìmọ̀. Ṣùgbọ́n ní ìgbà kan rí, a ti rí wòlíì kan tó ti pe gbogbo ènìyàn rí tí àwọn ènìyàn ò sì gbà. Kódà àwọn tó sọ pé àwọn kì yóò fi ìsinmi fún ọkàn wọn gẹ́gẹ́ bí Kristi ṣe ń fún wa ní ìsinmi. Ṣùgbọ́n àwọn wo ni Jésù ń pè gangan sínú ọkọ̀ ìgbàlà? Àwọn wo gangan ló fẹ́ fi ìsinmi fún? Ó ní àwọn tó ń bá sọ̀rọ̀ nínú ìwé wòlíì Àìsáyà orí 45, that is 55. Ẹ bá mi ka ẹsẹ̀ àkọ́kọ́ dé ìkẹta. Àwọn tí Jésù ń bá sọ̀rọ̀ gangan nìyẹn, àwọn tó ṣetán láti fún tó ṣetán láti pè sí ọ̀dọ̀ rẹ̀ láti fún ní ìsinmi. Tẹ́ bá rí iṣẹ́ wa ń bẹ àbí kí n ka fúnra mi. Ó ń pe àwọn tó jẹ́ wípé ebi rẹ̀ ló ń pa wọ́n, ọ̀fun rẹ̀ ló ń gbẹ wọ́n. It is not because of anything. He is only bent to call, to check, and to admit those that are thirsty of him. Ǹjẹ́ gbogbo ẹni tí òǹgbẹ ń gbẹ? Ǹjẹ́ gbogbo ẹni tí òǹgbẹ ń gbẹ? Ẹ wá sí ibi omi. Ẹ wá sí ibi omi. Àti ẹni tí kò ní owó. Ẹni tí kò ní owó. Ẹ wá rà á. Ẹ wá rà. Kí ẹ sì jẹ. Kí ẹ sì jẹ. Lóòótọ́ ẹ wá. Yes. Ẹ rà ohun tí ó wà ní àti wàrà. Ẹ rà àti wàrà. Yes. Ẹ lọ sí ẹsẹ̀ kẹta sà. Ẹ tẹ́tí lélẹ̀ o. Ẹ tẹ́tí lélẹ̀. Yes. Kí ẹ sì wá sọ́dọ̀ mi. Ẹ wá sọ́dọ̀ mi. Ẹ gbọ́. Yes. Ọkàn ẹ̀yin yóò sì yè. Ọkàn yín yóò sì yè. Èmi ò sì bá yín dá májẹ̀mú. Yes. Àìnípẹ̀kun. Yes. Àánú Dáfídì. Yes. Tí ó dájú. Yes. Ẹ ka fọ́sà. Kíyèsí. Èmi ti ń fún àwọn ènìyàn fún ẹlẹ́rìí. Is only bent on those that are thirsty of him. Àwọn wo ni Jésù ń pè? Àwa ẹlẹ́ṣẹ̀ tá a ṣe tán láti ṣe kíni? Láti yí padà. Àwa tí a mọra wa gẹ́gẹ́ bí eléèrí, tá a mọra wa gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà tó ti sọnù. That's why tó jẹ́ pé whosoever that wants to become a celestial, they will sing a song. Jésù ló ń pè ọ́ tán máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. That song is giving you and I rest. That is why many people will claim when they leave celestial, they will the way they came into celestial, they will go back. It was because when you joined, they had to remove a load that was heavy for you. They had to remove something that was heavy that you cannot carry. But upon you coming into the church, you are unable to know the person that is calling you. Ta ló ń pè wá? Jésù ló ń pè ọ́ tán máa bọ̀ ẹlẹ́ṣẹ̀ wá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ wọ ìjọ tán, a di ẹni tó wá wòlíì kiri. I pity this generation very well. Because it is only this generation that we don't have prayer warriors. It is only this generation they are looking for ọṣẹ tó gbóná. We are looking for pastor tó ń yọná lẹ́nu. À ń wá wòlíì tó ń yọná lẹ́nu. Ìtorí yín sì lọ́pọ̀lọpọ̀ ajíhìnrere ti di wòlíì tán. Ẹ bá dé TikTok báyẹn tí ẹ kó wà nù pẹpẹ ìjọ rẹ̀. Á wà TikTok, á máa ṣe ẹ tap ẹ sanwó rẹ̀. Because ayé ẹ̀tànjẹ la wà. Even nígbà tí Jésù ó sọ, ó ní nígbà tí mo bá lọ tán, ó ní àwọn kan ó dìde gẹ́gẹ́ bí wòlíì. Ó ní wọn kì í ṣe tèmi o. Ṣùgbọ́n àwọn tó gbé òtítọ́ dání,
ọmọ ìjọ ò wá mọ́. Ẹ̀yin ẹ jẹ́ kólùṣọ́ sáré pidán kan bíbí kíná sáré lálẹ́ wù. Ìjọ yẹn sáré kún nítorí pé wọ́n ti rí magician là ń wá, a ò wá oníṣẹ́ ìyanu mọ́. And there is difference between miracle and magic. Now, if you leave miracle for magic, the magic will not last you, but miracle will survive you. That is why you have to come unto Christ. You have to come back to God. Jeremiah ní ẹ wá ojú ọ̀nà ìgbàanì kẹ́ ẹ sì rìn níbẹ̀ bóyá orí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n àwọn aráàlú yẹn ni wọ́n ní àwọn ò sì ní wá ìsinmi. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ayé òde òsín náà a ò wá ìsinmi fún ara wa. Ẹbí ọ̀pọ̀lọpọ̀ nísìn, they can spend more than enough nílé babaláwo, nílé aláàfáà, ṣùgbọ́n wọn ò lè ná nínú ilé ìjọsìn. I asked someone the other time, mo ní wípé owó tó lọ ná ní hospital lọ́jọ́ méjì yẹn 30,000, tí n bá ní kó mú 5,000 wá kó tó ṣe ọ́ kó fi ṣiṣẹ́ ìṣẹ́gun, ṣé wàá ṣe? Ó lóun ò lè ṣe láyé. Mo ní tí yóò mọ̀ gbà lọ́wọ́ yín yóò mọ̀ ṣe kí ni, yóò mọ̀ gbà lọ́wọ́ yín. Because ibi tí ìgbàgbọ́ oníkálukú wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And do not be deceived. Gbogbo apáta ló nígbàgbọ́. This is the boundary we fail to do. The boundary we fail to build. Now, as a believer, gbogbo ènìyàn tó jẹ́ pé wọ́n ń sin òrìṣà nílé wọn, bóyá ẹ̀yin tó ń sin Ògún, ẹ̀yin tó ń sin Ọya, tó ń ṣe Ṣàngó nílé yín, onígbàgbọ́ ni yín. Kí nìdí ni wípé ẹni tó lọ forí balẹ̀ nídìí Ògún, ó gbàgbọ́ nínú ẹ̀. Ló fi ṣe kí ni? Ló fi lọ forí balẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ohun kankan ló dá wa yàtọ̀ níbẹ̀ ni wípé Kìrìsìtẹ́nì yàtọ̀ sí onígbàgbọ́. Kìrìsìtẹ́nì ni ọmọlẹ́yìn Jésù. That is why many of us are putting on garments. We are putting on coats, suits, yet we fail to know the person that called us. Ó sì ń pè wá ká wá sọ́dọ̀. And I do say it anywhere I go. Tí ọ̀rọ̀ bá kàn, ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀bi wa kọ́ wípé a ò mọ Jésù, wípé Jésù ò mọ̀ wá. Nítorí pé nígbà tí Jésù gan lọ nínú ìwé Matthew yẹn náà ni, ó bèrè nígbà tó dé ìkóríta kan in the book of Matthew chapter 13, nígbà tó dé ìkóríta kan, ó bèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní kí ni ẹ̀yin fi mí pè ná? Àwọn tó wà láyé nígbà tí Jésù wà, ó ń bi wọ́n pé ó dàbí kí olùṣọ́jú Olúwa mọ̀ bí yín pé ta ni mí gan. Ẹ wá mọ̀ sọ pé Sákéwù ni, wòlíì Èlíjà ni. Ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan ẹnìkan dáhùn pẹ̀lú ẹ̀mí Ọlọ́run wípé Jésù ọmọ Ọlọ́run ni ìwọ ṣe. Ìyẹn túmọ̀ sí pé for everything you want to do, for you to come back to Christ, you have to have the Spirit of God. Ẹni tó lẹ́mìí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. Ẹ má sì jẹ́ ká gbàgbé oríwa ẹ̀ kan sọ pé láìsí ẹ̀mí òfo lènìyàn, béèrè Jésù yóò fún wọn. If you are without the Spirit of God, it means you are empty. That is why when prophets will deceive you, they will even tell most àwọn obìnrin ló fall victim ojú. They will collect your money and collect your pants. Because we are without the Spirit. We don't have the Spirit to discern. And for you to know and for you to be renewed, because when it comes to call unto me, there are 3 things it entails. It is calling you to surrender. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò, kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Lies, without you surrendering to Christ, there is nothing. That is why tí ìwé Isaiah sọ pé etí Olúwa ò di láti gbọ́. Ṣùgbọ́n àìṣedéédé wa ló ṣe kí ni? Ló mú jìnnà sí wa. The second thing is, he is calling you to rest.
He's calling you to give you the peace you need. And that is what is in the rest. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lè má jẹ ju ẹ̀ẹ̀mejì lójúmọ́ lọ, á dẹ̀ láwọ̀ gidi, á máa dán ju ẹni tó ń jẹ 6 lójúmọ́ lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lówó lójú méjèèjì tẹ́ ẹ lálàáfíà jù wọ́n lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe nǹkan tán fẹ́ ní àkókò ṣùgbọ́n a ní àlàáfíà jù wọ́n lọ. The third thing is, he's calling you for a renewal, for you to be renewed and reborn in him. And that was what happened in the book of John chapter 3 verse 3 downward. Ó ní báwo la ṣe lè sọ wá di àtúnbí gan. Wọ́n wá bi Jésù, wọ́n ní nígbà tí ènìyàn dàgbà tó báyìí, ṣó ṣeéṣe kó di àtúnbí bí? Ṣé yóò kó sínú ìyá rẹ̀ padà ní táwa àtúnbí? But they replied him with something. He replied them with something. He said, bí kò ṣe nípa omi tàbí ẹ̀jẹ̀ àbí ẹ̀mí la tó lè tún ènìyàn iṣẹ́ wa bẹ́ẹ̀ mà ẹ kà mà. Hallelujah. Jésù dáhùn. Ó sì wí fún wọn pé. Ó wá wí fún wọn pé. Lóòótọ́ ni. Ni mo wí fún yín. Bí kò ṣe pé a tún ènìyàn bí. Bí kò ṣe wípé a tún ènìyàn bí. Òun kò lè rí ìjọba Ọlọ́run. Òun kò lè rí ìjọba Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí wípé you have to have the new spirit of God. You have to be reborn, rekindled, and be relighting in him. And that is what we fail to understand in this generation. No matter the kind of white you wear, let your white be more shiner than others. Let it be 25,000, 50,000, 100,000 per yard. Without you having the Spirit of God, there is nothing you can do, and there is nowhere you are going. Because Bíbélì ní ẹ̀mí ló ń sọ ní di ààyè, ara kò ní èrè kan. Òun ló fi ń pè mí àti ẹ̀yin wá sí ọ̀dọ̀ rẹ̀ padà ní òní. He is giving you the invitation right now. He is calling you to him like a sinner. You and I are sinner. Ó wá pè wá, ẹ má tún jẹ́ ká rìn nínú ọ̀rọ̀ Dáfídì mọ́. What happened in the book in Psalm 150 was a personal thing that happened to David. Nígbà tí David ṣe àṣìṣe ni, ṣùgbọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wa bá fẹ́ gbàdúrà báyìí mọ̀ gbọ́ nínú ẹ̀ṣẹ̀ la gbé bí mi, nínú ẹ̀ṣẹ̀ la ti lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ ni mo ti ń sùn, nínú ẹ̀ṣẹ̀ ni mo ti ń jẹ, nínú ẹ̀ṣẹ̀ ni mo ti ń mu. Àwa ń lo sáàmù Dáfídì gẹ́gẹ́ bí ohun ẹ̀dẹ́ àbí bí excuse níwájú Ọlọ́run. Ṣùgbọ́n o ti gbàgbé pé ìwọ kọ́ ni Dáfídì. Bíbélì ní ọmọ ò lè ru àìṣedéédé bàbá, bẹ́ẹ̀ ni bàbá ò lè ru àìṣedéédé tọmọ. Ó ní ẹlẹ́ṣẹ̀ ní ó ṣe kíni ní òru ẹ̀ṣẹ̀ rẹ̀. Now it is only in Christ you can have everlasting life. Only nobody can go to God except through me. So the first thing you have to know is you have to know your God. You have to know the person you are worshiping. Ó ní bàbá jókòó sínú tẹ́ḿpìlì, ó máa mi wo ohun tí ayé máa mi ṣe, ayé mi ṣe, ayé kò lè mú ẹ̀fùfù o. Ẹ̀ṣẹ̀ nìkan ló lè mú kí ènìyàn kó má lè dúró níwájú Ọlọ́run. It is only sin that can make the invitation of God to be invalid in your life. And don't let us be deceived. While you are being invited by God, you have to expect a tangible result. And that is where we are missing it in Celestial these days. Ní ayé ìgbà kan tí wọ́n bá wọ ìjọ mímọ́, tó bá ti jíṣẹ́ fún wọn báyìí, ọmọ ẹ̀mí ó tó bá má fi tóṣù mẹ́ta báyìí ó máa ṣe kíni, ó máa ṣẹlẹ̀. Ní ìgbà yẹn sì ni ó ṣe kíni, ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ayé ìsìn kí ló dé tí ò ṣẹlẹ̀ mọ́ ni wípé ohun tí ò yẹ ká gbé sórí, ohun tí ò yẹ ká dìmú, òun là ń lé kiri. Ẹni tó wọ̀jọ tí ò tí pọ̀jọ́ mélòó kan, ó ti ń bá wọn jókòó ọ̀tẹ̀ sólùṣọ́ àgùntàn. Ẹni tó wọ̀jọ tí ò pé ọjọ́ mélòó kan,
ó ti ń béèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn ibi tí ọpẹ́ ń lọ, ibi tó wó gbá ń lọ. Ó rọrùn lóòjókòó sí ṣọ́ọ̀ṣì kí wọ́n náà ṣiṣẹ́ olúwa díẹ̀, nítorí pa ti gbàgbé wípé ìwé mímọ́ jẹ́ pé wá pé àwọn ló yẹ fún gbogbo ohun tó bá ti wá sí ilé Ọlọ́run. Olùṣọ́ àgùntàn àti àwọn ọmọ Léfì ló ṣe kíni ló yẹ fún. Oníkálukú báyìí ní ó dúró sí ààyè rẹ̀. Ó dàbí kí ẹ mọ tajà ní kí olùṣọ́ àgùntàn wá bá yín ṣọ́ọ̀bù yín, ṣé ẹ ti tà, èló lẹ ti pa, ẹ kówó yẹn jáde, ẹ jẹ́ kí n wò ó, báwo lẹ ṣe ọjà yìí. Àbí kẹwàá lọ́fíìsì yín, olùṣọ́ wá dé kó mọ dàrẹ́tì yín, ẹ ní sọ fún yín pé ṣé ṣọ́ọ̀ṣì yín lẹ rò bí ẹ wà. And that is how church is also. But I will not blame us. This is something that is very common. Church, hospital sàn ju church lọ. Ṣé ẹ mọ̀ dí? Tá a bá dé hospital word by word ni. Tí wèrè wà, àwọn HIV wà, emergency wà, ibi tí wọ́n ti ń bímọ wà. Ṣùgbọ́n nínú ṣọ́ọ̀ṣì kò sí wọ́ọ̀dù. Àti wèrè àtàsínwín àkópọ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwọn ènìyàn á dá ọkọ̀ yẹn nù púpọ̀. Ọ̀rọ̀ bàbá Ọ̀ṣọ́fà ló ṣe o. Ó ní ọkọ̀ yẹn á kórú, á kó gba, á kó asínwín, á kó wèrè, á kó anything mọ́. Ṣùgbọ́n Bíbélì náà ló tún sọ, ó ní ẹ jẹ́ kí èpò àti àlìkámà kó máa ṣe kíni, kó máa dàgbà pọ̀. But there will be a day we will separate the bad from the good. Ó wá kù sí ọwọ́ èmi àti ẹ̀yin. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò gbà. Ó lè rí báyìí ní àkókò lórí ìjọ yìí. But àwọn tó bá dúró de Olúwa nìkan, òun là ó gbàlà. And that it was in not the book of Isaiah ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn tó bá dúró de Olúwa nìkan là ó gbàlà. Àwọn kan ti lọ wọn ò dúró. But I hope others that are still here can wait unto God. Nítorí pé nínú rẹ̀ nìkan ni ìyè wà. Lẹ́yìn rẹ̀ kò sí ìyè mọ́. Ní ìta Jésù kò sí ìyè. Nínú rẹ̀ nìkan ni ìyè ń gbé. Nínú rẹ̀ nìkan ni ìyè ló sinmi lé. Ẹni tó lè kú fún èmi àti ẹ̀yin. Ó lè jìyà nítorí tèmi àti ẹ̀yin. Ó lè kó ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀yin lọ. Ṣùgbọ́n kí ló lè lé wa kúrò nínú ìrìn àjò? Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó lé ọmọ ènìyàn kúrò nínú ọgbà, òun ló pọ̀ jù láyé ìsìn. Kí ni? Àìgbọràn, disobedience. Ẹ dúró níbí. Láyé ìsìn tẹ́ bá ní kí ènìyàn dúró lọ́ọ̀kan yẹn for 1 minute kẹ́ tó yíjú padà, ó ti kúrò níbẹ̀. And that is why we are not seeing the glory of Celestial again. That is why we are not seeing the glory of God again. That is why miracles are not happening again. That is why wonders are not happening in our life. Màá tún máa sọ dáadáa, kò sí kí wòlíì kó gbààwẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọkàn tẹ́ ẹ fẹ́ bá pàdé tó bá ti ṣáko lọ, ó ṣeéṣe kí àdúrà wòlíì jẹ́ asán. Ó ṣeéṣe kí àdúrà olùṣọ́ àgùntàn já sásán nígbà tí ọkàn bá ti ṣáko lọ. Except